kékeré ńkọ́ àgbàlẹ̀ ńkọ́ ìgbéyà kí o àyàn olódì kan ní wọ́n sí. Láti èdè Yorùbá ni ẹ tún wà lónìí. Ohun tí a sì fẹ́ kọ́ra wa ni lílo ọ̀rọ̀ ìṣe jẹ́ ọ̀rọ̀ ìṣe jẹ́ nínú gbólóhùn tàbí ìtàkùrọ̀sọ wa. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọ̀rọ̀ ìṣe ni òpómúléró gbólóhùn. Láìsí ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn kò lè ní ìtumọ̀, kò sì lè fún wa ní òye pípé. Ìyẹn ni pé tí ò bá sí ọ̀rọ̀ ìṣe, ohun tí à ń sọ lásán kan ni. Àwọn ọ̀rọ̀ ìṣe ló ń gbólóhùn dúró, òpómúléró gbólóhùn. Ohun tí a sì fẹ́ yẹ̀wò lónìí ni ọ̀rọ̀ ìṣe jẹ́ tí olóyìnbó ń pè ní eat or verb to eat. Ọ̀rọ̀ ìṣe jẹ́. A máa wò pé báwo la ṣe lè lo jẹ́ nínú gbólóhùn. A fún yín ní àpẹẹrẹ díẹ̀díẹ̀. Àkọ́kọ́, mo fẹ́ jẹun, mo fẹ́ jẹun, mo fẹ́ jẹun. Jẹun yẹn àkànpọ̀ jẹ àti oúnjẹ ló di jẹun. Àkànpọ̀ jẹ àti oúnjẹ ló di jẹun. Mo fẹ́ jẹun, mo fẹ́ jẹun. Ẹ̀bà ló wù mí jẹ, ẹ̀bà ló wù mí jẹ, ẹ̀bà ló wù mí jẹ. Olú jẹ iṣu, Olú jẹ iṣu, Olú jẹ iṣu. Ṣé wàá jẹ iyán? Ṣé wàá jẹ iyán? Ṣé wàá jẹ iyán? Mo lè jẹ ìrẹsì tó bá dọ̀la. Mo lè jẹ ìrẹsì tó bá dọ̀la. Ìrẹsì la jẹ lánàá. Ìrẹsì la jẹ lánàá. Ìrẹsì la jẹ lánàá. Jíjẹ ni a jẹ ẹja náà. Jíjẹ ni a jẹ ẹja náà. Jíjẹ ni a jẹ ẹja náà. Ẹja náà kò ṣeé jẹ. Ẹja náà kò ṣeé jẹ. Ẹja náà kò ṣe kí ni? Kò ṣeé jẹ. Ẹja náà kò ṣeé jẹ. Ẹ ó rí i pé oríṣiríṣi ọ̀nà láti lọ ṣe kí ni? Láti lo ọ̀rọ̀ ìṣe jẹ́. Oríṣiríṣi ọ̀nà láti lo ọ̀rọ̀ ìṣe jẹ́ tí a sì dárúkọ oríṣiríṣi àpẹẹrẹ. Oríṣiríṣi àpẹẹrẹ fún yín. Àlọ́ jíjẹ, àlọ́ jẹun, àlọ́ jẹ. Kò síbi tí kò ti lè dúró. Ó lè dúró ní àárín ọ̀rọ̀ tàbí ìparí ọ̀rọ̀. Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ jẹ? Ẹni pé it can serve as ó lè dúró gẹ́gẹ́ bí àbọ̀. Ó sì lè wà nípò ọ̀rọ̀ ìṣe tó wà náà. Verb object. Nígbà tí a bá sọ di ọ̀rọ̀ orúkọ, ó máa wà nípò bí jíjẹ. Jíjẹ ni mò ń jẹ ẹ̀bà. Jíjẹ ni mò ń jẹ ẹ̀bà. A ní ká wá lo ọ̀rọ̀ orúkọ sùn. Ọ̀rọ̀ ìṣe sùn. Sùn sórí àga. Mo sùn sórí àga. Mo sùn sórí àga. Mo fẹ́ lọ sùn. Mo fẹ́ lọ sùn. Mo fẹ́ lọ sùn. Sísùn ni ọmọ náà ń sùn látàárọ̀. Sísùn ni Adé ń sùn látàárọ̀. Ṣé wàá sùn sí orí ẹní? Ṣé wàá sùn sí orí ẹní? Nígbà wo ni wàá sùn? Nígbà wo ni wàá sùn? Àkókò láti sùn ti tó. Àkókò láti sùn ti tó. Àkókò láti sùn ti tó. Ẹ sùn sórí tábìlì yìí. Ẹ sùn sórí tábìlì yìí. Àwọn ò tí ì ṣetán àti sùn. Àwọn ò tí ì ṣetán àti sùn. Tó bá di aago 6 máa sùn. Tó bá di aago 6 máa sùn. Olú ń sùn bí ẹ̀tà. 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 Kì í ṣe dandan kí ẹ sùn sí ilé wa. Kì í ṣe dandan kí ẹ sùn sí ilé wa. Ẹ ó ti rí oríṣiríṣi ìtàkùrọ̀sọ tí a ti ṣe kí ni? Tí a ti sọ, tó ti ṣẹlẹ̀ nípa lílo ọ̀rọ̀ ìṣe sùn. Oríṣiríṣi ọ̀nà láti gbà ló sùn. A lò ní ipò olùwà nípa sísọ di ọ̀rọ̀ orúkọ sísùn. A lò nípò ọ̀rọ̀ ìṣe àti nípò àbùtí. Ó yẹ ká ru ọ̀rọ̀ ìṣe kan sí. Ọ̀rọ̀ ìṣe lọ. Olú lọ Èkó. Ó fẹ́ lọ
lílọ ni Adé lọ sí Ìdúmọ̀tà. Màá lọ ilé wọn lọ́la. Mi ò lọ sí Ìbàdàn mọ́. Ṣé kí n lọ sí ọ̀dọ̀ olùkọ́ ni? Ọmọ náà lọ sí Ìkẹjà. Ìyẹ kó tí lọ ibi tó lọ. Kò yẹ kí Adé sì lọ ilé ìjọsìn tó lọ. Kí Adé sì lọ ilé ìjọsìn tó lọ. Ẹ jẹ́ ká jọ lọ sí ibi ìpàgọ́ náà. Ẹ jẹ́ ká jọ lọ sí ibi ìpàgọ́ náà. Ẹ jẹ́ ká jọ lọ sí ibi ìpàgọ́ náà. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìṣe ta. Self, ẹ jẹ́ ká fi ṣe kíni ká fi kásẹ̀ lé. Mo fẹ́ ta ẹja yìí. Kí ni ọmọ náà ń tà? Títà ni mò ń ta ọsàn. Ṣé ẹ tà ó? Ṣé ẹ tà ó? Kí lẹ̀ ń tà? Mi ò ta ọjà fún wọn mọ́. Mi ò ta ọjà fún wọn mọ́. Ó yẹ kí o ti ta ọjà yìí tán. Ó yẹ kí o ti ta ọjà yìí tán. A ó máa rí ọjà tà ní ọ̀sọ̀ọ̀sẹ̀. A ó máa rí ọjà tà ní ọjà ní ọ̀sọ̀ọ̀sẹ̀. A ó máa rí ọjà tà ní ọjà lọ́sọ̀ọ̀sẹ̀. Ó yẹ kí Olú ti ta ẹran náà fún Adé látàárọ̀. Ó yẹ kí Olú ti ta ẹran náà fún Adé látàárọ̀. Ẹ ó sì rí i pé bí a ṣe lè lo àwọn ọ̀rọ̀ ìṣèlú láti fa ìtàkùrọ̀sọ láàárín àwọn ọmọ wa náà, láti lo ọ̀rọ̀ ìṣe sùn, a lo ọ̀rọ̀ ìṣe jẹ, a lo ọ̀rọ̀ ìṣe lọ, àti lo ọ̀rọ̀ ìṣe tà. Ọ̀rọ̀ ìṣe jẹ to eat, ọ̀rọ̀ ìṣe to sleep, ọ̀rọ̀ ìṣe jẹ, ọ̀rọ̀ ìṣe lọ to go, ọ̀rọ̀ ìṣe tà to sell. Ìyẹn ni pé tí a bá ń lo àwọn ọ̀rọ̀ ìṣe yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ọmọ wa lè mọ bí a ṣe lè kọ gbólóhùn ní èdè Yorùbá àti bí a ṣe lè sọ Yorùbá tó dán mọ́rán. Ẹ lè bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn méjì pẹ̀lú pé Olú, kí ló fẹ́ jẹ? Jẹ ẹ̀bà yìí. Bóyá lọ bá olùkọ́ rẹ, lọ bá ọ̀rẹ́ rẹ. Mo fẹ́ ta aṣọ yìí. Ó lè dàbí àwàdà ní ilé, èyí fi máa ṣeré nílé nípa èdè àwọn ọmọ náà. Wọ́n á máa ṣe kí ni wọ́n gbọ́ èdè Yorùbá á sì yẹ kéèké. Kò ní jù báyìí lọ ní kíláàsì èdè Yorùbá tó. Àmọ́ ká tó máa lọ, ìmọ̀ràn wa ò lópin. Ìgbìyànjú láti máa sọ èdè Yorùbá sí àwọn ọmọ nínú gbogbo ìgbà. Ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Kò ní dá kí á di agbétilétà nípa di ọjọ́ iwájú. Kò sì ní dá kí á máa fi owó iyebíye kọ́ èdè Yorùbá látọ̀dọ̀ àwọn olùkọ́ aláwọ̀ funfun. Ó ṣe púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa fún ìfẹ́ ní àti àdúró tí ní fún ìkànnì Ẹ̀yà Yorùbá. Ẹ má gbàgbé ìpolongo ẹ̀yà yìí fún gbogbo àwọn ọ̀rẹ́ àti ojúlówó yín. Kí ẹ sì máa fọ́lọ̀ wa lórí ẹ̀rọ ayélujára, lórí Instagram, Facebook, àjọṣepọ̀ ìbàjẹ́. Ó di